o pe ki oko lo re lu yawo re tabi ki awo ma lu oko re o tori pe gbogbo en to ba n lu yawo re eran ko ni o e ma pe be ni be ni so be ni tori pe okunrin kan be nu we ma kori karun we ara gadara ni oni ma mu okuta ti o fi ma ya ara re bayi ko se nje ko ira ara re we ara gadara ko ira ara ti e o a mu okuta bayi a fi ya ara re nbe ni ni o n gbe nu boji gbogbo okunrin to ba n lu obirin inu boji ni le re ko ye ko gbe lawujo eyan o ba si nbe nbi to n lu yawo re oku eyan ni o awon emi si si nbe nu re religion ni o o ba je pastor o ba je evangelist o ba gbologbo n to mo je o ba je gomina ko jarari to ba ti n lu yawo re eran ko ni o were ni o elemi esu si ni o pombele ko ye ko ma gbe lawujo awon eyan inu boji ni le re. That's the truth. Ehn bi ton wa lu pa nkan tori pe igo so ase re nu ni. Loje o sele be. Sebi ngba analaya ku, ti won so fun yawo re ko ku kon to lo sin mi. Agbara ijonu. Bokunrin kan ba lu yawo re, ai lo le re ka lo re mu ka lo quarantine. Ka mu ku nle, o n ton lu yawo un la mu ku nle, a lo re quarantine si le agbalagba kan, kan ki titi were re o fi san. Ka to mu pada wale. Ṣùgbọ́n ìjọ bí bẹ́ẹ̀ bá dán wẹ̀wò ní ìsìn wọ́n mọ̀ pariwo lórí social media ni torí pé ìjọ sọ ó sọ àṣẹ rẹ̀ mu tani jọ máa kú adákú ṣe níwájú ọmọ akú yányán tani jọ di apẹrin níwájú ọdẹ apààyàn àgbẹ̀pọ̀ pàdé àrùkú òórùn ojú òórùn lọ ẹrù jẹrùn lọ. What are we talking about? Ìwọ́n à ń sọ divorce ń bolẹ̀ ti rí wíà àbá àṣe tó yẹ ká ṣe èṣìṣì wà ń kù wá yàn torí egbò tá a gbé. Àwọn tí ò tó sọ̀rọ̀ àwọn náà ti wá di marie counselor ní ìsìn wọn à ń sọ̀rọ̀ lórí social media beautiful nonsense excellent rubbish. Wọ́n gbà á bí ó ti wà wọn ò jọ́ wọn ò yọ́ wọn ò fi kún wọn ò sì mú kú òun rẹ̀. Bó ti rí gan-an bẹ́ẹ̀ ni wọ́n gbà á gbogbo àwa táwa fẹ́ rí kọjá sí apá kejì ayé wa iṣẹ́ ìránṣẹ́ wa á gba Jésù bó ti rí ni o. Gbogbo ọ̀rọ̀ ẹ̀ pátá la gbà láì yọ ìkan kúrò nínú rẹ̀ láì sì fi ọ̀kan kù. I don't know if I'm making sense to you. That is our conveyor belt. That is our means of transportation. Fún Mose, Aaroni àti Huri ni, ṣùgbọ́n fún àwa Jésù ni, a sì gbà á bó ti rí ni. Njọ tí Ádámù ti pé obìnrin tó fi fún mi ló jẹ́ iṣẹ́ tí mo ṣe o ọjọ́ náà lọ́rùn ti dá sọ̀rọ̀ bóyá wọ́n mójú rẹ̀ lọ ọjà kó lọ rè èèyàn tó wù ọ́ torí pé ẹni tó bá rí ẹ ń bá rí ń bèrè sọ ẹ ń bá rí aya rí lọ wá tiẹ̀ kò sì rí kó fẹ́. Ọ̀rọ̀ dáadáa ọkà ni ọ̀kà pé apá kan lọ́kà ọ̀kà apá kejì ìwọ ọ̀kà pé ta ló lè rí obì ló ní wàrìrì kí ìdáhùn rẹ wà jáde ta ń lè rí ta ń lè wà kó rí bó bá kó gbogbo kí ni rúbì yìí ò bá ṣe iyùn kan lọ́pẹ̀ iyùn tó bá kó gbogbo iyùn tí ń bẹ lórílẹ̀‐èdè ayé tó kó jọ kò tí ì tó láti ra obì ló ní wàrìrì ẹyọ kan. So ẹni tọ́lọ́ ń bá yọ̀ǹda rẹ̀ fún orí ojú rere gbà ni wọ́n yẹ ra ojú rere ọlọ́run ìmọ̀ ń fún ẹ tó bá fẹ́ ni.